A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ní kápá ẹ̀mí àti ààyè lọ́dọ̀. Ọlọ́run ọba tó wá ní kí àwọn bàbá wa kí wọ́n máa tún ṣẹ́kù nínú ẹ̀mí gígùn àti àwọn àlàáfíà ara. Ọlọ́run jẹ́ kí á rí bàbá pẹ́. Nínú tí èèyàn gbọ́dọ̀ máa ṣe, tí inú rẹ̀ gbọ́dọ̀ máa dùn nínú ayé, òun náà ní kí èèyàn máa ṣe ọjọ́ ìbí. Àwa kí àwọn bàbá wa tí Ọlọ́run ní kí wọ́n máa rí ọjọ́ ìbí ṣe lónìí. Ọlọ́run wá wọlá dídá àsìkò Ọlọ́run jẹ́ bàbá pẹ́ fún wa. Gbogbo ibi tí wọ́n ti ń ṣọjọ́ ìbí fún bàbá náà káàkiri nílùú Òṣogbo tó fi dórí Benin látọ̀dọ̀ alága gbogbo ilé Òṣogbo nílùú Kútọ́nù ní tá a ti wá ṣe àtìpó mẹ́. Ọlọ́run ọba jẹ́ kí bàbá náà kí ẹ̀mí wọn gùn. Má jẹ́ kí ẹlẹ́yìn kó ṣíwájú fún wa. Gbogbo tí wọ́n tún ń lò nígbésí ayé wọn kó máa jẹ́ ìrọ̀rùn àtàláfíà ara. Ọlá àánú Ọlọ́run, ọlá agbára rẹ̀ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa bika anta as-sami'ul 'alim. Allahumma salli ala Muhammad wa sallim wa ala alihi wa sahbihi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalatu wassalamu ala ashrafil mursalin walhamdulillahi rabbil alamin.